Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi báyìí. Mo kí yín o, ẹ kú ojúmọ́ o, ṣé ẹ ti jẹun, ṣé àlàáfíà lẹ wà? Mo ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ni pé láti gbé àṣà àti ìṣe àwa Yorùbá ga. Ẹ̀yin tẹ́ ń fi àwọn ọmọ yín sí ilé ìwé tán sọ òyìnbó ń bẹ̀. Èmi ò sọ pé kò dáa o, àmọ́ tán bá tún délé, ẹ tún máa bá wọn sọ òyìnbó. Ẹ lẹ̀ ń ba orúkọ Yorùbá jẹ́. Ẹ̀yin gangan ni ẹ jẹ́ kí àwọn Yorùbá kán máa sọ Yorùbá dáadáa mọ́. Ẹ máa tẹ Yorùbá mọ́ wọn lára. Ẹ jẹ́ kó mọ́ àwọn ọmọ yín lára láti máa sọ Yorùbá. Àṣà Yorùbá ó dùn jù. Èdè Yorùbá ó tún dùn láti sọ, láti máa gbọ́ náà. Ẹ jẹ́ ká gbé Yorùbá ga. Ṣé ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ni? Wọ́n ní láti ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ̀yin tẹ́ ń kọ́ àwọn ọmọ yín ní Yorùbá ńlé, ẹ jẹ́ kó mọ́ wọn lára déta kí wọ́n lè máa sọ ní ibikíbi tán bá wà. Lẹ́ẹ̀kan sí i, gbogbo yín tẹ́ ẹ dúró tì mí, tẹ́ ẹ fẹ́ràn mi, Ọlọ́run dúró tẹ̀yin náà o, Ọlọ́run fẹ́ràn yín náà o, àní ṣòfò o. Orúkọ mi ni Tiago. Mo tún sọ lẹ́ẹ̀kan sí Tiago. Ẹ lè pè mí ní Ìṣọ̀lá, oríkì mi nìyẹn, Ìṣọ̀lá Adé. Mo kí gbogbo yín, Yorùbá gbé wa o, ẹ ṣé.